ọ̀rọ̀ Saheed Òṣùpá àti Paso ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ pé torí Saheed Òṣùpá ní ìfisẹ́ ti Paso bẹ́ẹ̀ bá ń bá Paso jà ní ìsìn ó ti ń bá Saheed Òṣùpá jà bẹ́ẹ̀ bá ń bá Saheed Òṣùpá jà ní ìsìn ó ti ń bá Paso jà. Saheed Òṣùpá ṣe bẹbẹ lẹ́ni o gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ó ṣe dáadáa wá kí mi ní Ọ̀yọ́ ó tún ṣe dáadáa o èmi ti dé hall ṣáájú ẹ̀ dédé tó dé láriwo sọ gé wọ́n sì sọ fún pé mi mo jókòó lọ́ọ̀kọ́ ó sọ̀kalẹ̀ látòrí stage ọwọ́ akin bàbá ẹ̀ kú jókòó ó ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Saheed Òṣùpá fún mi lówó tí ò fún mi rí níjọ́ tí mo ti ń promote ẹ̀ ọjọ́ tí mo ti wà pẹ̀lú ẹ̀ láyé ó fún mi lówó tó jọjú lẹ́nu kò fún mi nírú ẹ̀ rí láyé owó náà màá sì kó pamọ́ ni owó tàn ayérayé ìdí ni wípé ọ̀fẹ́ kọ́ mọ̀ pé ìfẹ́ owó kọ́ ni mo ní sóhun ìfẹ́ tọkàntọkàn ni mo ní sí 1,000 alápapọ̀ ọ̀fẹ́ mọ fígọ̀ ó pọ̀ o ẹni tí mo bá fi lé èèyàn ṣe dáadáa ó ṣe dáadáa ó ní bàbá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kọ́mọ́ rí mi bíi bàbá burúkú kọ́mọ́ sì rí mi bíi ẹni pé àbọ̀rọ̀ tánú ọgbà mo wá sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àtẹ̀yin olólùfẹ́ Saheed Òṣùpá ogún mi ọ̀tẹ̀ mi àárín èmi àti ẹ̀ ó ti tán nígbà ó ti wá bá mi lọ́yọ̀ọ́ o kò sí nǹkan kan bẹ̀ mọ́ ọba tó dá mi ó rí mi o ẹni ọba ṣe ń tó dùn ni ó lè ṣe ń tí ó dùn mọ́ ìyànnú Paso. Saheed Òṣùpá tẹ́ ẹ rí òun láyé alálùmọ́lẹ̀ lèmi tí máa lọ gbére tí wọ́n lọ fún lẹ́kọ̀ọ́ bó o ló ṣe dọ́dọ̀ mi bó o mo ṣe mọ́. Kọ́lọ́kọ́lé mọ̀nùmọ̀lá Òṣùpá dé alóyin lò. Nígbà ẹja mọ́jọ́ alóyin lò ẹja mọ́jọ́. Ìgbà tó dé láńlò yóò mágómágó kankan ò sì bẹ̀. Ta ló bínú? Ta ló bínú? Wúdè para. Ta ló bínú? Ta ló bínú? Bínú mà bínú. Ta ló bínú? Ìgbà ta ló bínú? Ẹ̀gbọ́n pé kóyìn má dùn. Ta ló bínú? Ta ló bínú? Òṣùpá dé òde tán òde tán òde tán òde ó ṣètìlì ṣètìlì wọ́n lánàá oyinmọ́mọ́ ọlọ́gbà tuntun ní tuntun ní tuntun ní. Ọba tó ní gbígbà ìdúrà ṣe ká báyìí lè tó kú. Ọba dáríjà kú kálẹ̀ Kọ́lá. Kọ́lá Olootu. Mogaji Ìbàdàn bí ọba bò mẹ́rin. Bàbá Òṣùpá Saheed ìgbọ̀gbọ̀ òrèrè. Bàbá Pásítọ̀ mi sì dá lóhùn lóhùn. Ẹ̀gbọ́n Òṣùpá Saheed ìgbọ̀gbọ̀ òrèrè. Lè ṣe Saheed ká máa jà. Gẹ́gẹ́ bí ọmọ sí bàbá o. Lè ṣe Saheed ká máa jà. Gẹ́gẹ́ bí bàbá Saheed sọmọ Kọ́lá Olootu. Ọmọ àdábàrin ìyàwó. Ọmọ bàtà bá ṣe ọ̀rẹ́ jẹ́ mú. Bàbá Òṣùpá Saheed lẹ́jẹ̀ mú o. Ẹjẹ̀ mú bá ṣayọ̀.
ọba ẹ̀dùn nìyẹn. Baba Zulia, ó tún lè ṣe ìjùnú mọ́ ni Kọ́lá Olóòtú ọmọ àdámárìn ìjà o. Bàbá lẹ́ni ni o, ọ̀la kọ́ èdè láti máma gbádùn lọ́la o, ọ̀la láti máma yọ ọ̀túnla. Kọ́lá látún lẹ́ni ni o, ọ̀la kọ́ èdè láti máma gbádùn lọ́la o, ọ̀la láti máma yọ ọ̀túnla. Bàbá ẹ má jẹ́ ká fẹ́ ni bọ́lá jẹ́ ẹja ṣeun tí ó padà ládùn lọ́la o, ẹja ṣeun tó lè bẹ̀rẹ̀ ọ̀túnla. Ẹ má jẹ́ ká fẹ́ ni bọ́lá jẹ́ ẹja ṣeun tí ó padà ládùn lọ́la o, ẹja ṣeun tó lè bẹ̀rẹ̀ ọ̀túnla. Jẹ́ ká fẹ́ ni bọ́lá jẹ́ ẹja ṣeun tó pẹ̀lẹ́